kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ sì dá olúwo ṣeun o mo gbé ọgá bàbá dájì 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 ẹfọkẹlẹ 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 inú ìṣẹlẹ ọkọ mo sọ pé ẹfọkẹlẹ ṣe rántí mi ṣá ṣe mo rí ẹrí mi dájì ẹdẹ ẹyọgbọ lójú ẹyọgbọ lójú ẹyọgbọ lójú. Yes, yes, kini kini yogo fun, kini kini yogo fun, mo ti yo. Adadi se ri ba se ri. E ti ranti mi para. Segun, segun, segun. Segun, segun. Eh. O baba sogun, o baba sogun. Adadi ah. Ya welcome, ya welcome. Gbo wa gba. E se. Ami Jesus. Ibi ti mo pa application lo. Eh. Eh, so fun mi. Eh, what? O ti gba mi sise be. O ti gba sise. O ti gba. Oni mo se awa do se ifu. Ori le, ori le se wa ni. Ise. Iṣẹ́ bírí ṣo pé ni dájú. Bírí ṣo pé ẹ̀túnmọ̀ bírí ṣo pé iṣẹ́ wo ló ń jẹ́ bírí. Lébọ̀ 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 ló ń jẹ́ lébọ̀. Lébọ̀ kí ló ń jẹ́ lébọ̀. Àwọn tó ń tẹ̀lé bíríkìlà lẹ́yìn tó máa ń tó máa bá wọn gbé pọnpọ́n tó máa ń sàrùn tó máa ń kó fílì fún un. Ọkọ fílì ọkọ pọnpọ́n àwọn iṣẹ́ ẹ̀ ló iṣẹ́ ẹ̀ ní iṣẹ́ ẹ̀ fúnkẹ́ fúnkẹ́ dájì get out. No.